Níbàdàn ni wọ́n bí mi sí o, Níbàdàn ni wọ́n bí mi sí. Bàbá tèmi pẹ̀lú wọn ló nílẹ̀, bàbá tèmi pẹ̀lú wọn ló nílẹ̀. Níbàdàn o, Níbàdàn ni wọ́n bí mi sí. Gbogbo ẹ̀yọ́ ọmọ Ìbàdàn lílé Olúyọ̀lé mọ́ gbórí kí àwọn bàbá tẹ̀yìn. Ìbàdàn lọ́mọ àjòrò sùn, ẹ̀yin lọ́mọ àjẹgbẹ́jẹ ìkara wọn máa fi ìkara wọn fọ́rí mu. Àgbọ̀ sásá ogun nìyí tí ò ní sá. Ìbàdàn lọ́mọ àgbọ̀ yàyà mọ́mọ́ ọ̀yà. Ìbàdàn ìlú tòjó, ìlú àjàyè ògidì olú, ìlú ìbíkúlẹ̀ olókè, ìlú ògúnmọ́lá ológbòdò kẹrìkẹrì lójó ogun wá Sókótó kẹbẹrẹ bí ìjà. Ìbàdàn májàmájà tó ìkara wájú lẹ́rú mẹ́bógún kó lè jà.